Iṣó ńlá. Ayé la bá. Ẹ pè mí, mo nà kọ́ mi. Mama Razzy. Ẹjọ́ ṣe lọ́mú. Àní géńdé. Èwo ló ń jẹ́ géńdé nínú ẹran? Géńdé ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀ géńdé. Ìtò wà sálẹ̀ màálù. Àmì oúnjẹ. Àti pé gbogbo nǹkan tí wọ́n sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀. Kò lè sọ̀rọ̀ ń bẹ̀. Tó ṣẹnu sóróso bí ẹnu ogún. Àti bí oṣù mẹ́ta nínú ilé yìí, o ni mo ti fọwọ́ kàn ló dàbẹ̀ ní gbogbo kówó ní ìsọ̀rọ̀. My new baby. Mọ́mí, àbẹ́rẹ́ pé ọkùnrin kò try. Kí ló fàyìn? Nínú àlòkù mọ́tò second hand. Mọ́mí. Matrix. Kí ló ń ṣe lè fún tuntun? Níta ti ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí la ṣe? Ṣé lè ta ṣe tó ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó ti dàbí omi òjò yẹn? Ilé tó fi wó lé mi lórí bí ẹ̀rọ lòdì báyìí. Wá ṣé èmi promise ẹni marriage ni. Èmi kòkòrò. Kòkòrò kí ni? Kòkòrò táfíkì àbí kòkòrò wétì? Àwọn ọmọ mi ẹ̀ ló là. Ó débẹ̀ wò ló mọ bó ṣe rí. Kí lẹ̀ ń sọ? Ẹjọ́ ṣé tó máa fi ẹ̀jẹ̀ títí gan tó máa fi dúró lódò ní jóná lórí iná? Kí ni nǹkan tẹ́ ní sàn? Àná ẹ̀bára, pádóyàmúra, àtọ̀gbẹ̀fọ́. Fùfú wà. Sí fùfú. Kò sẹ́kọ̀ọ́. Sẹ́kọ̀ọ́ náà. Kò sí túwó. Sí ọ̀gá. If I tell you say I love you, oh, my money, my body, now your own, oh baby. 30 billion for the account, oh. Yeah. Versace and Gucci for your body, oh baby. Ọmọ yẹn méjì. Ẹ fún àwọn ẹni. Kò sí wàhálà. Epo tó ti dúdú nu jẹnẹrétọ̀ yẹn sì máa lọ jò. Màá dẹ̀ mọ́ lọ sí. Màá dẹ̀ rán lọ sí Bèṣì. Àbí mo lè gbé mọ́tò kan wá lọ́la tí bá ń bọ̀. Mo ní boyfriend tó lówó, ó ti promise mi pé ó máa fẹ́ mi, ó dẹ̀ máa set up business fún mi. Mo ṣe rojọ́ tó lọ́dọ̀ ìyá yẹn. Ìyá yẹn ò máa dá mi lóhùn, ìyá yẹn máa gbéra mọ́. Kí ló mean? Ó gbéra